When transformation happens, sweat reduces. In pada bo wa se idajo aye. Yo se idajo aye pelu ododo. Sugbo yo se idajo awon eniyan re pelu otito. We must know him today as the God of truth. For in his truth is our deliverance. Iyi pada tan kede re lati nu ni o ti bere. To ba ti bere lati nu itana yo pada ba. Binu o ba ti yi pada o di o soro ati yi pada o. Only a digital ninu ero nu yin bebe yo ba digital kini o leri ko leri di fere ifi olorun fun pe aye wa ke so fin dandan o se pataki ka digital ninu ero wa bi a ba digital ninu ero wa bakan na bi tin ri ni o mo ri lo o je fun alasiri kan tolorun nro tori mo tati gbon tin ro lokan re oni emi mo ero mi si o o leru alaafia ni ke se bi ifi olorun ni muyan bi ibatan pelu jesu Alakoni si atono to waju ife olorun ni alakan mo fi afikun ku oro tolorun ba so ni tori na bi oro olorun o ba ti jade ta la ba jade alasaju bi yo ba si bo won ni aisaju elede se kini abukula la fe kan teti ko gbo mi olorun ni fe re to be to fi je pe ife re nikan lo fe ko se sugbon fe re so fi dandan o gbodo gba